Oku onu oku iye duro ni o olojo ibi to ni mo ni ko dagba ko dogbo ile aye ko tu wa ba won pe ile aye seun rere olugbe nga sa mo da kojokojo oni lojo ayo re ni re eni yi eni aye eni apataki lawudo le mi ki o oya daku je nsi odele baba to fi olomo ikale ondo ni le baba re Oma lomi lefon bi reke na npori ki ile baba to fi olomo omo lowo lowo ijo alagbede o ba rowo mo so lokota lada ni o mo san lona oko ire lo ti nbo ba moko lowo emi na o ni bo musubo lagbede nile baba to fi olomo ondo se beti leyin oni jaja mo ojaja la o si mo pe yin ko ba dola ojaja la o si mo pe awon baba to bi yin lomo eyin lomo ere mo bu omo alagbede ni mo ki o oko onire are je ada onire are fa irin wewe onire are gbedi logun omo fina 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 be fina won o pe ese be fina won o pe ese ile baba to bi yin lomo ni odun eyi odun owo odun ayo lo si mo se Baba Joshua ni won kesi o Baba Oluwa seun aseyi samodun o Idaji kankan ki jamo leyin ejo Atakari aye bayi lese tele iran obe ni fesu iran atelese abere ona o ni ba won kuku owowo sebi sara re gbogbo o si ni ba won kuku ajoku o ni ba won kuku ajoko lolorun lohun oba mi oke o ni re un pe sonu bi o se bi omo fun ilaafin o dase je o mu o wa jise ara mi debut si ekiti loni ki ma ki oloruko passionate earth group debut si ekiti loni ki ma ki ceo passionate earth group wi pe ase yi samodun o debi admin mo ti jise to ran mi o bomba pe tala kewe ara ti pe de ara oluwa toyin fupolu idamo si láàfin abọ́lódé fẹ̀ lójú ni wá ayẹyẹ ṣá niṣẹ́ tiwa.